E kaabo si abala iroyin to le tintin ni ikoni ile fun TV bi ati soro nipa gbajugbaja osewe ni se lobirin iya olomo meta iyun arewo osewe Laide Bakare to pin oniru awon video si abala Instagram page account we ni ayaja awon mode amo okan lara awon video na ni o se akawe ibi ti arabirin Laide Bakare se fi ogbon ta si awon baba omo re mejeji nitori ko fe ye ko jiya o si se leri fun awon olulufe re wipe oro si nbe lori lojo waju. Iya olomo meta yi ti se igbeyawo pelu okunrin mejo toto. Okan lara won na ni Alhaji Mutairu Atonda Orelowo ati Olumide Okufulu re to si je wi pe igbeyawo mejeji o fori sopon. O bi omo okunrin meji fun Alhaji Orelowo pelu omobirin kan pelu Okufulu re. Amo nigba to gbe lo so Instagram page re, o ko ni ede Gẹ̀ẹ́sì wi pe regardless of form or content, every message is an expression of a need. Tomorrow is Children Day. Can't wait to spoil them silly. Awon ex-husband is son. O na ni oro ti Laide Bakare fi ranse. O si ni pe oro nbe lori lojo waju. Amo arabirin Laide Bakare ti mo gege bi ise lati gbianju wi pe ohun ata omo ohun inu awon dun. Nitori na o fi asoko sile lati ba omo na se ajoyo Children's Day. Emi oni ja ti mo fe ba eja. Olorun ti gbeja mi already iwo to fe kaye mi baje o ma latunse Olorun doju ti e o fe ki nte batan ki ma wo be kiri Olorun gba fun e o fe ki nse wahala ki ma la kojo ki ma le mu owo lo senu Olorun o gba fun e se mo wa gbon t'Olorun to nja fun mi ni Olorun ti doju ti e kaka ko baje fun mi o ndon fun mi o ndun fun mi ni ah seri at Olorun ti da fun yen ma to mi o aseju gan Olorun fe mi o so gbodo be ja mo tara e o si n ba e lo o de sese bere ni